àwọn ìdájọ́ zaka fikihu ahkamu zaka ash-shar'iyya ka gbagbo ye ka nimọ nipa àwọn ìdájọ́ zaka àwọn ìdájọ́ yìí ni kìí ṣe ìdájọ́ ayé ìdájọ́ ẹ̀sìn pẹ̀lú àwọn ẹ̀rí rẹ̀ ni tó já sí pé a lè ṣàlàyé ìdájọ́ eléyìí ẹ̀rí rẹ̀ ní pẹ̀lú àlàyé ìdájọ́ eléyìí ẹ̀rí rẹ̀ ní pẹ̀lú àlàyé ìdájọ́ eléyìí ẹ̀rí rẹ̀ ní pẹ̀lú àlàyé intahayna min al-mab'ath al-awwal eléyìí ni ìgbẹ̀yìn al-mab'ath al-awwal fal-mab'ath al-thani lábẹ́ tọ́píkì wa nǹkan míì tá a tún gbéyẹ̀wò òun ni kíni hukmu zaka kíni ìdájọ́ zaka bó ṣe ń jásí pé tọ́píkì tí a ń discuss náà ni fikihu zaka a tún gbọdọ̀ mọ́ gbàgbọ́yé definition kíni tí wọ́n ń pè ní zaka kíni tí wọ́n ń pè ní azaka a gbọdọ̀ mọ́ gbàgbọ́yé kíni hukmu zaka kíni ìdájọ́ rẹ̀ nítorí pé nínú ẹ̀sìn ìdájọ́ márùn-ún náà ni a ní al-ahkamu shar'iyya wọn ni khamsa nínú márùn-ún yìí kí wá ni ìdájọ́ azaka faqad ittafaqa al-ulama al-fuqaha ala anna az-zakata wajibatun على المسلم المكلف الحر المالك ما تجب فيه الزكاة بوغبو انو افا پتا پتا انو افا لديسي اتاو افا ني فيكيو كودا اتاو افا مي تي وان كين شي افا لديسي تي وان كين شي افا ني فيكيو كودا اون تي وان كين شي افا lẹ́mi àtẹ́yìn ẹnu wọn kò lérí pé azakatu wajiba káyọ̀ zaka ní ọ̀ranyàn ni ìtàbásí pè ní ọ̀ranyàn a gbọ́dọ̀ mú ẹ̀rí rẹ̀ wá nínú tá a gbọ́dọ̀ mọ́ gbọ́yé nínú tọ́píkì yẹn nìyẹn nísìnyí a gbọdọ̀ gbọ́ yé wípé azakatu wajiba káyọ̀ zaka ní ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn wa ọ̀ràn èèyàn ni o alali muslimi al-mukallaf lérí mùsùlùmí al-mukallaf ẹni tó jásí wípé ṣe kó ṣe yóò gba lada mọ́ ṣe tó jìnà sí yóò gba lada ṣe kó má ṣe yóò jìyà àbí má ṣe tó wá ń ṣe ń tí ẹ̀sìn kọ̀ fún wa yí pé ká má ṣe yóò yẹ kí ni gbogbo mùsùlùmí tó bá ti dé ipò wípé n tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó ṣe lọ́ràn èèyàn lè lérí ọ̀ràn èèyàn ni fún zaka yíyọ ní ọ̀ràn èèyàn ni fún ẹni bẹ́ẹ̀ al-hurr ó gbọdọ̀ jẹ́ ọmọlúàbí ìtumọ̀ ẹ̀ ní pé ọ̀gẹ́rù lè mú kẹlẹ̀ máa tàjíbò àlẹ́ ìzaka wà láàbùdú máa tàjíbò àlẹ́ ìzaka ẹni tó bá jẹ́ ẹrú ẹrú ní àtòun àti tó ní ẹdákùtà lónìí olówó rẹ̀ lónìí àwọn àgbọ́yé yìí ni a gbọ́dọ̀ gbọ́yé lábẹ́ kíni tí a ń pè ní azaka ìdájọ́ azaka alimalikuma tajibu fi izaka ẹni tó ní tí a lè yọ zaka nínú rẹ̀ ẹni tó ní tí zaka nínú tó níní zaka ti jẹ́ ọ̀ràn èèyàn nínú tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó ní al-mab'ath al-thalith àwọn ọ̀rọ̀ ẹlẹ́kẹta lábẹ́ mọ̀dú èyí náà ni
أو ني أدلة وجوب الزكاة تبصك الزكاة واجبة موسى ما يكوي كلاري أوه يري ني نينو القرآن يري توقوني أكمو جي وانوه أسي مجي واني نسنة وجيشان الله محمد صلى الله عليه وسلم الله سبحانه وتعالى انصفه من سورة البقرة آية 73 وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاءَ وَارْكَعُوا مَعَ الرَّاكِعِينَ الله سبحانه وَأَقِيمُوا الصَّلَاةَ أَمَا كِنُ أَمَا أَمَا تِيُّوا بَبَا سَيْكُوَ أَمَا كِنِ انتِ وَنْشَيَ وَنْفَشَنِيَ ema dele kewu lago mefa itume ni pe ile kewu dide oran yen ni fun wa ki adere kewu ni ago mefa ala ba ni wa aqimu sala ema kirun wa atu zakat kasi ma yo zakat o me pe leyin ka kirun kinun to kan ka yo zakat wa rak'u ma raki'i الله سبحانه وتعالى تنصفه من سورة بقرة بكنا آية 110 الله باني وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير الله باني أكيمو وآتوا الزكاة كاسيو زكاة لن أشاك أكيمو أشاك لك كايا زكا واللفظ هنا جاء بصيغه الامر بولون تي الله الله سبحانه وتعالى تولو فوالاي يي بولون تي مو في ما نباشاني والأمر عند الأصوليين وان يقتضي الوجوب طلب توبا سايكو اشي تا نبي توبا سايكو اشي ايتومي ني بي ان طلب تو ني كاشي ان تا نبي ني كاشي اوران ياني لوري وا Ayafi nin ti o gbe ko ni oran yan ti o so di kini ti o so di idajo mi amon bi bayi ni olorun ba Allah subhanahu wa ta'ala o je ka mo pe irun kiki oran yan ni zakayi yo oran yan ni الله بني وما تقدموا من خير بقبون تباشا ندادا تجدوه عند الله هو الله دو الله وابا الله وابا الله سبحانه وتعالى انبا يتجوه بباكيه داداني الله وابا الله سبحانه وتعالى انبا يتجوه ببايا زكا داداني الله وابا الله سبحانه وتعالى اكوكو باي سنك بادي lọ́dọ̀ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ẹni tí ó bá sì kínà ní òun náà lẹ́sàn ẹni tí ó lówó tí ó yọ zaka òun náà ní kíni òun náà lẹ́sàn òun ni wọ́n fi dáwọ́ka pé ẹni tí zaka wọnú owó rẹ̀ tí ó yọ ẹni tí zaka wọnú owó rẹ̀ tí ó yọ bí zaka bá yọra rẹ̀ yóò jẹ ká Bizakawa yora re yojeka eni to lowo ti o na Olorun ba le je nya eni to lowo ti o na Olorun ba le je nya ka to wa so pe owo ti Olorun ba Allah subhanahu wa ta'ala to fun e o tun wa se nkankan
ninu owo yen to gbodo mona lo ran eyan ki se gbogbo owo e ni olorun ba ni ko na just your in kaka ipin die ninu e ohun lo yo to ba ko to ba so pe o ni yo bi olorun ba Allah subhanahu wa ta'ala bi o se san awon ti won yo lesan dada iwo no mo ni esan ti won o gba lodo olorun ba Allah subhanahu wa ta'ala olorun ba ni inna Allah bima ta'maluna basir gbogbo nte ba nse ni olorun ba kukuri olorun ba tun so pe wajahidu fillahi haqqa jihadi ajagun si oju ona olorun ba ni papa bo se ye ke jagun huwa kitabakum olorun ba lo se yin lesa o se yin lesa oni ke mo kiun ke tun mo yo zakat ninu esa ti olorun wa Allah subhanahu wa ta'ala to bi sawale sa niyan awon ti won ti wo si waju wa awon na mo kiun won si mo yo zakat amo ki se biru titi wa Allah bani wa ma ja'ala alaykum fi ddin min haraj Allah bo fin kaka sinu esin ti o ma jani wa fun yin awon elomi o gba we nitori pe kini won ri gege bi enira be na ni eni to lowo ti zakat wonu owo e awon elomi ti won yo won wo yi pe yiyo ni yo ko ba kini yo ko ba owo awon ise shetanu ni ise shaytanu siniye ash-shaytanu ya'idukum al-faqr eshu shaytan ki sha won talaka ni o ma nba se adehun yen o awon olowo ni awon olowo bayi ni awa ni o mo dewu bayi pe to bayi na o mo toshi ise shaytan niyan kiyan siso kiyan si ta osini harajini olorun ba Allah subhanahu wa ta'ala oni ohun ofin kankan sinu esin yi ni ti o mo je haraju fun yin dhiq in ti o mo je inira fun yin olorun ba Allah subhanahu wa ta'ala olorun fi sinu esin fun yin millata abikum ibrahim ojo ni anabi ibrahim to je baba yin ohun leleyi هو سماكم للمسلمين من قبل انا ابراهيم ني انيتي او كوكو بي ني مسلمي لاتي دادا وفي هذا الوقت اسلام مسلمتي او بي وا نيغبا نا لون اون نا ني اتون جاني اسكو يي ليكون الرسول عليكم شهيدا الله با شلي لوفي كي ojise nla Muhammad sallallahu alaihi wasallam ko le ba je eni ti o jeri te ba se ti o je olujeri re fun yin te ba si se ni wa ma ala rasul illa al balagh faqad ballagha ballagha wa adda al amana ise ti olorun ba Allah subhanahu wa ta'ala to gbe fun o ti je o si je ni o je ni pipe olorun ba ni wa takunu shuhada ala nnas ke ina le je olu je gbe awon eyan olorun ba ni faqimu sala e wa makim wa atu zakat e ma ya zakat wa atasimu billah be ba nkin te ngba te yo zakat e di mo olorun ba Allah subhanahu wa ta'ala tawakkalu alayhi e farati olorun oba Allah subhanahu wa ta'ala e ma farati nkankan leyin olorun oba Allah subhanahu wa ta'ala fa'tasimu bil islam ad islamum fa'tasimu bil qur'an ad al qur'anum wa'tasimu bi sunnati nabiyikum sallallahu alayhi wa sallam ad sunna ujishallahu muhammad sallallahu alayhi wa sallam bo se ni akin ni aki
bo se ni eyo zakat ohun ni keyo bi olorun oba allah subhanahu wa ta'ala bo se ni eki ohun ni eki bo se ni eyo zakat ohun ni keyo huwa maulakum nitori pe ohun ni oluwa yin fa ni'mal maula olorun oba yen o to ni oluwa abi o to wa ni'man nasir o si to ni eni ti o je oba ti o mo ran yan lowo olorun oba tun so pe wa aqimu salat وآتوا الزكاة وأطيعوا الله والرسول لعلكم ترحمون بابا في جكا كيني أفكا كيو بابا في جانيكا أفكي أيو زكا بابا سي في جانيكا أفكي أتلي أشياء الله وابا أشياء الله وابا نكا كيو كيو زكا والرسول كاتلي أشياء أجيش الله محمد صلى الله عليه وسلم أشياء توقبوا ونكي أكيو كي ayo zaka bi olorun oba allah subhanahu wa ta'ala ati ojisere sallallahu alaihi wa sallam ba se npa la se ka kiun ka yo zaka ki se awon okunrin nikan ni ase yin ba wi o n ba won obirin na wi olorun oba allah subhanahu wa ta'ala on so fun awon obirin wa ti olorun oba allah subhanahu wa ta'ala to ba won loro to fun won lowo to fun won dukiya bi won ba se lowo inu nti won ma nse oju kokoro re lati kojo zakat wonu re fun awon na o ni kini alhuliy awon se ni egborun egbowo egbese zaka wonu re amo bo ni zaka se wonu re fa won ni iyan na ni o bukata se kini odidi alaye olorun ba ni waqarna fi buyutikunna ibi ti olorun ba allah subhanahu wa ta'ala to tin pa won lase special ashe fun awon gogo nta ti ka ni aya ninu alquran yen ni sira awon okunrin ni aqimu salat وآتوا الزكاة سيغا awon tani awon okunrin amo ninu aya yi kawon na le mo wi pe olorun oba to olorun oba ti o ba so aya yi kale fun won awon aya tuta ti kan yen ni a so yi pe oko won sinu abi be ko ni oko won sinu olorun oba ni wa qarna fi buyutikunna egbele yin joko ase ti olorun oba allah subhanahu wa ta'ala to pa won ase ti o pa won obirin niyan ase yi o sise laye jọun aye jọun ni o sise ki se ase to sise lara awon iya wa awon iya wa ebe joko koda ki won ti di agbalagba tara yo si mo wu won bi ki won mo jade ni bi o se sise lara awon iya wa ko sise lara awon obirin wa lawon ti won je awon ta won wo yi pe won gbesin ye ko sise lara opolopo won awon iwa feminism o ti ba ese je lara opolopo awon obirin mi o ni fe loju ju bayi lo te ba fe mo eyin te ni yawo kan e fe yawo keji listi ti o fun yin ri ti o fun yin ri laye listi ti o fun yin ri laye ohun ni o lo wa wa sebi to ba lagbara ati se yawo keji o gbodo lagbara ati tokoba so pe mi o lagbara re
oh lagbara re to you are providing fun ara mi ni yen gba yen olorun ba ni wo kogna fi bu yutikunna egbelejoko awon ni e mo sise o amo ta ba sise na ni wala tabaghajna tabaghuj al jahiliyyah al ula bi won se mo ajade njo kini ana titi gbodo yato lẹyìn àṣẹ tí ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó pa wọn láwọn obìnrin àti tó tún kọ̀ fún wọn nígbàtí wọn bá jáde lọ ṣiṣẹ́ náà ní ọlọ́run ọba ni wa aqimu as-sala ẹ̀yin náà mọ̀ kí wọn wa aqimu as-sala àwọn aya ta ti kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ni tó wọn bẹ̀ wa aqimu as-sala ẹ̀ mọ̀ kí wọn nínú wíwá yìí ni wa aqimu as-sala ẹ ma kiun níbi tayi aláwọkọ ó yàtọ̀ sí àwọn tí ọlọ́run bá ń bá wí níbi ẹ ma kiun nínú aya yìí aya tó wà ní suratul ahzab aya 33 ọlọ́run bá ní wa aqimu as-sala wa atina zaka ẹ wá máa yọ zaka ó tútù mẹ́ pé ká yọ zaka àwọn ọkùnrin nìkan ni wọ́n máa ń ṣiṣẹ́ àwọn nìkan ni wọ́n máa ń kówó jọ àwọn nìkan ni wọ́n máa ń kó dúkìá jọ ó ní tẹ́yìn náà máa ń kójọ àbẹ́ẹ̀ níní ó ní tẹ́yìn náà máa ń ṣojú kòkòrò rẹ̀ láti kójọ láti ní èyí tẹ́ ń ṣojú kòkòrò láti kójọ yẹn náà ní zaka wọnú rẹ̀ tẹ́ bá ti kójọ tẹ́ tọ́jú ẹ̀ sílé yàtọ̀ sí èyí tẹ́ ń lò ó lè máa ń ṣiṣẹ́ dáadáa ní àwùjọ wa nílùú títí wa ibi tó ti máa ń ṣiṣẹ́ dáadáa tí mo mọ̀ ó ní sudan nítorí pé kó tó fẹ́ obìnrin wọn kọ́kọ́ mú ọ lọ sí ìdí góòdù náà ó kọ́kọ́ ra góòdù ẹ̀gbọ́n ọrùn ẹ̀gbọ́n ọwọ́ ẹ̀gbọ́n ẹsẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni ó kọ́kọ́ rà tó rà ìtì lágbára yẹn ò tí ṣe tá ti fẹ́ ìyàwó ìtòrí ẹ àwọn obìnrin ẹlòmíì lè ti pé 50 years tí ò ní tí lọ́kọ nígbà tó bá yá nìyí fún ara wọn ni wọ́n mọ̀ tẹ̀sí àwọn ọkùnrin wọn fún ara wọn dákun torí ọlọ́run ṣàánú mi mọ́jẹ ń kú báyìí ọlọ́run bá ní wà á tí na zaka ẹ̀yin obìnrin náà ní ẹ̀yin náà mọ̀ yọ zaka o wọ́n àti ìnàláha wàrasúlà ẹ sì tẹ̀lé àṣẹ ọlọ́run ọba tó ní kẹgbẹ́lẹ́jọ́kọ́ ẹ tẹ̀láṣẹ rẹ o tó ní tẹ́ẹ̀bà jáde ẹ mọ́ra dáadáa ẹ mọ́ra bí obìnrin eré ẹ mọ́ra bí obìnrin mùsùlùmí ẹ tẹ̀lé àṣẹ rẹ o ọba tó ní kẹ́ ẹ mọ́ kírun ẹ tẹ̀láṣẹ rẹ o ọba tó ní kẹ́ ẹ yọ zaka ẹ tẹ̀lé àṣẹ rẹ o ẹ sì mọ́ tẹ̀lé àṣẹ tani òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa salam de igbeyin aya yen faqad kana wujubu zakati thabitan fi risalati as-sabiqa jijo ran yen zaka ki se leri wa ni o ti bere fun awon ti won ti wa siwaju wa ka koti aya kan ki ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ń sọ́npa àwọn ànábì rẹ̀ kan àti àwọn òjíṣẹ́ rẹ̀ kan ọlọ́run ọba ni wà jàálì náà hùn àìmọ̀tàn yahdúnà bí amúrinà wà àwòhẹ́yìnà iléhìm fìlà khayrat wà iqama as-sala wà ita az-zaka wà kanu lana abidin ọlọ́run ọba ni wàjàlínáhùn àìmọ̀tàn gbogbo àwọn ànábì tá a ti ń dákọ àtàwọn tààtù mọ̀ dákọ jàlínáhùn àìmọ̀tàn àṣewọ́n ní aṣáájú làṣewọ́n àwọn aṣáájú titiwa ní àwùjọ titiwa lọ́dọ̀ titiwa àwọn aṣáájú ní tó jẹ́ sí pé àwọn olóye ká mọ̀ wò kọ́ ṣe àwọn ni wọ́n wo àwọn èèyàn kọ́ ṣe
Ọlọ́run bá ní àwọn ànábì ta ti dákọ̀ wọ̀nyí ni Jaalinahum a'immatan ase won ni asaju yaqtadi bihim ummatuhum awon ti won je al umma won ti won ma wo won ko se olorun ba ni yahduna bi amrina won ma to awon eyan sona pelu ase wa ki se pelu irori titi won bi olorun oba Allah subhanahu wa ta'ala bo se royin awon nabi olorun oba fun wa ni on tutu me pe inti afa to gbogbo ma lo lati fi awon eyan mona o gbogbo wa lati odo tani odo olorun oba Allah subhanahu wa ta'ala ama ko je pe awa la ma design kankan fun awa abi agbe ko ile kale lo ko wi pe taban lo qaida yi ni opolopo awon eyan yo je ki won ma ri sunna gege bi in to du gege bi in to rorun olorun oba ati ojise re won ran wa ni eleyi ise ti olorun oba Allah subhanahu wa ta'ala to ba ni ka je fun awon eyan ohun ni ka je fun won ona ti won ba si ni ka gba ka fi je ohun na ni ki agba ki afije olorun ba ni wa ohaina ilaihim fi'l alkhayrat awa tun fi ranse si won ipe ki won ma se daada kan ma se awon daada ninu awon daada ti won ma se ohun ni kini wa iqamas salah ki won ma kiun wa ita'a zakat ki won si ma yo kini ki won ma yo zakat wa kanu lana abidin awon ni won sin awa olorun oba ni won sin won sin awon elomi awon nabi olorun oba Allah subhanahu wa ta'ala olorun oba ran won ise ise ti olorun oba Allah subhanahu wa ta'ala to ran won ohun ni won je gbogbo afa to ba je aliman da'iyatan la budda an yaqtadi bihim o gbodo ma ko se won ni li'annahum hum al-muwarithun won ti fi nkan kan le fun wa ta jogun in ti won si fi le fun wa ta jogun ni al-ilmu nafi ohun ni ma gbogbo eni ti o ba pe awon eyan ni ti o fe ma fi ko se awon tani awon annabi olorun oba o gbodo jogun ima won awon oni mimo ni olorun oba ranse olorun oba Allah subhanahu wa ta'ala ko ran awon alai makanse ka yo zakana ni oni bukata sikini ima ka kiun o bukata sikini ni bukata si ka ni mo npa e oji shalla muhammad sallallahu alaihi wasallam akan mu eri kan wa ari ni ari afawa abdullah ibn abbas radiyallahu ta'ala anhuma hadithi ti o gbajumo na ni muttafaqun alayhi o tun wanu awon tawa sunan mi hadithi afawa abdullah ibn abbas radiyallahu ta'ala anhuma ton so yipe ba'atha rasulullah sallallahu alayhi wa sallama mu'adhan ila al-yaman faqala innaka ta'ti qauman ahli al-kitab faltakun awwala ma tad'uuhum ilayhi shahadatu alla ilaha illa allah wa anna muhammadan rasulullah fa inhum ata'uka lidhalik فأعلمهم أن الله افترض عليهم خمس صلوات في كل يوم وليلة فإنهم أطاعوك لذلك فأعلمهم أن الله افترض عليهم كني صدقة تؤخذ من أغنيائهم فترد على فقرائهم يعني حديثي Odishan la Muhammad sallallahu alaihi wasallam o ma Mu'adh lo si Yaman o wa nko kini nti o gbodo je priority ipepe re nkan la koko to gbodo koko pe awon eyan si o ni shahadatu alla ilaha illa allah wa anna muhammadan rasulullah
digba ti won ba to gba shahada ko gbodo mo mo pe awon eyan si digba ti won ba to gba kini ti won ba to gba shahada o me pe ti won ba gba shahada tawhid na ni yo si mo iyen gan ni on je ka mo pataki kini al aqida at tawhid al iman as sunna fa inhum ata'uka lidhalik igba ti won ba to gba yen ohun ni ko to so fun e pe ki won kiun ma hun lojumo oran yan ni leri won igba ti won ba to nkiun igba ti won ba to nkiun igba yen ni ko to je ki won mo wi pe inna allaha aftarada alaihim sadaqatan olorun ba o se zaka sadaqa ninu istila yutlaqu ala zaka oni ka pe ni kini as-sadaqa olorun ba igba yen ni ko to so fun e pe افترض عليهم انت فعلوني صدقة افترض عليهم صدقة او شي زكاة لو رأي لو لري زكاة يني اقبع لدو اني تيو بجي او لو عفو تاني عفو اني تي او بجي تلك اهلا وسهلا اقبع لدو اني تو بجي او لو odu e lati gba afun awon ti won ba je awon talaka labe almabasu yi almabasu salis igba wo ni won se zaka ta gbodo mo gboye igba wo ni won se zaka loran eyan eleyi ni ya penu wa lodo awon afa amo ka mun ti baba wa ibnu usaymin رحمه الله رحمة واسعة انت ما سو نينو الشرح الممتع انت ما سو تي ما سو ايبي اليي لو فين لالافيا جو وني ان فرضها في مكة الله با شي زكاي يوني او شي لوران يان ني غباتي وان وا نيلو مكة اما بو لا شي وا يو كيني تا يو تلافو بو لا شي شي علايه ري اوان تافون eleyi waye ni ilu madina labe eri yi eri ta ta mu wa wi pe kayo zakani oran yan ni fun awon ti olorun oba allah subhanahu wa ta'ala to ba bukun pelu owo abi awon dukiya mi ti zaka wonu e qala al imam ibn qudama rahimahullahu rahmatan wasi'a ninu al mughni وني واجمع المسلمون في جميع الاعصار على وجوبها بو مسلمي باتا باتا وان سو با فا او وان سو بي افا او وان لاون افا اوني في كيو وان سي لاون افا الحديثي بو مسلمي انو غوغو وا كو وي بي زكاي يو او كيني اوران يان ني واتفق الصحابه على قتال مانعها àwọn tí wọ́n láwọn òní ọ̀zà kánjọ́ kínní àná lásìkò abubakar siddiq radiyallahu ta'ala an àwọn tí wọ́n kọ́ ipé àwọn òní ọ̀zà ká lásìkò yẹn ni ẹnu gbogbo àwọn sọ̀hábà ni ó padà kò lérí wípé àfi kí wọ́n jà wọ́n lógun kí wọ́n sì jẹ ìyà lérí wípé wọ́n láwọn òní ọ̀zà ká alimọba sọ̀rọ̀ rẹ̀ àwọn táǹtì síwájú yìí a gbọdọ̀ mọ́ ti àlàyé rẹ̀ síwájú nítorí pé ó ní ṣe pẹ̀lú àzàkà tàrífù zàkà ọ̀ràn yẹn ni ká ṣàlàyé rẹ̀ hukumu zàkà ọ̀ràn yẹn ni ká gbàgbọ́yé rẹ̀ àwọn ẹ̀rí wo ló sọ zàkà di ọ̀ràn yẹn ni kí a gbàgbọ́yé rẹ̀ الحكمة من مشروعية الزكاة كين wisdom behind the الله أبا أوشي زكاة لسي فوا انتو يبقى سيني عباداني تاك بدو ما في سين الله أبا الله سبحانه وتعالى جاكا باشي ما يبقى الله أبا الله سبحانه وتعالى كوني قوالا شين ككا هابي كوكون ككا فوا افيكو جاسي ويبقى there is a wisdom behind it wisdom gbodo wa o gbodo ni idi kan pato
علمها من علمها وجهلها من جهلها حكمة يعني awon ti won mo won mo awon ti won si ni mo won ni mo ka kan da ko meta aboyo kan is okay ka da ko yo kan abi meji e ja da ko meji ninu wisdom to wa ni bi sise zakat lesson fun wa ala oko ohun ni wipe ka lo me pe zakat ni ibada ni ninu awon ibadatu ti olorun oba Allah subhanahu wa ta'ala to pa wa lase bo se wa nje ibada yen ni atun mo je ta'widan lin nafsi ala al'ata wal badhli was sakha yo training wa training ti o fun wa ohun ni ka ma na yo ko wa ni ba se mo na ba se mo fawun eyan ba si se mo na awon owo wa si oju ona dada bo se nje si pe yo tun ko fun wa ipa eyan yaun bi olorun oba Allah subhanahu wa ta'ala to ba bukun wa a gbodo yaun nitori pe awon sise olorun oba Allah subhanahu wa ta'ala o se ni ewo fun wa eni ti olorun oba to ba fun lowo wale yo zakat ninu owo yen ni abinu dukiya yen ni ninu awon dukiya ta fi yo zakat o ntutu me pe iwo eni be o ibada yen o traine le ri ko mo na o si nje ka mo pe iwo eni be ni ki se awon nitori pe awon ti won ba yaun eri aimo yo zakat ni won ti bere nítorí pé in tó jẹ́ ọ̀ràn èèyàn gẹ́gẹ́ sórí kí wọ́n fún ọ lówó kó lọ tọrọ owó ní ọwọ́ wọn kí wọ́n fún ẹ kì í sọ̀ràn èèyàn o àmọ́ in tó jẹ́ ọ̀ràn èèyàn tí ò bá ti lè yọ nínú dúkìá rẹ̀ nínú owó rẹ̀ èyí tí ò kí ń sọ̀ràn èèyàn àti ṣé ni yóò lágbára ìdí ẹlẹ́ẹ̀kejì azakatu kọtaku قد تكون سببا مانعا ورادعا وزاجرا من ارتكاب الجريمه كالسرقات وقطع الطريق والغش في المعاملات اتبه بيه لو زكاي يوني اولي جاء سببا مانعا اولي جاء يدي تولي وفيني ما ياوجولي وا o le je idi pataki o le je ni o le je ni o idi ti won fi lo qad li taqlil ni to pe ka jale nigba mi o le mo je ebi lo fa o le je oju kokoro elomi o ti wonu eje elomi gan le lowo lowo elomi igbara tó bẹ́ẹ̀ yóò lè jíjà in tó kọ́kọ́ jí ni owó bántabánta ni àmọ́ kò ní tó nítorí pé inú ẹ̀jẹ̀ ló wà àwọn èèyàn kọ́ là ń bá wí àwọn tá ń bá wí tí zaka tó lè kọ́ fún kí wọ́n jalè òun làwọn tí o lè jíjà kò sínú ẹ̀jẹ̀ wọn kò ro papọ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn tá a bá fún wọn ní zaka ni wọn ni mo nega won ti o wa ni owo wa olorun oba Allah subhanahu wa ta'ala ko ba nse dada fun ewo olorun oba kan wa ye tin tin be so mo se ti wa na tan mo ti na tan láìpẹ́ iná ní nítorí pé alìbùkátà tún sọkílẹ̀ tún nàálẹ̀ yà bùkátà pọ̀ bàjẹ́bàjẹ́ ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó yọ zakat rẹ̀ fún mi kì í ṣe gbogbo ẹ̀ o
e ah ki won gbe odidi zaka fe yin nika wallahi to ba ja si pe 5000 naira ni o si po into pe iyan mo mo ore walau kana alfa koda ko ja si pe 1000 naira ni ada ko ja mo mo ore Allah ba Allah subhanahu wa ta'ala ko ban bukun ko ni je kiyan mo naga ni ko eni si lowo abi ti won mo gba shop awon elomi ti won mo wi pa inu wisdom to wa ni bi nti Allah ba Allah subhanahu wa ta'ala to fi se zakat loran yan le wa le ri to fi se lo fi fun wa ohun leleyi al mabasul khamis nkan mi ta gbodo mo gboye labe mudu'u yi ohun ni ma yukhraju min al amwal wa mata yukhraj ma yukhraju min al amwal kini ta yo al amwal ni ki se owo nikan gbogbo nti zakat to ba ti wonu e kini ohun di won ta yo ninu awon nkan wonyi ati ma awon nkan wonyi abati mo ati mo eyi ta kan an so yi a kan menu ba die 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 ni mo mo pe to ba ya nisin ma ko 10 minutes fun mi pe o ku 10 minutes wa mata yukhraj igba wo ni amon yo igba wo ni amon yo yukhraj min al amwal nisab ko wo po al amwal ni al amwal o le je gold o le je silver o le je owo o le je awon nkan mi yato si awon nkan wonyi nta ma yo ninu awon nkan wonyi o ni o ko ta npe ni kini ni sob o ko ta npe o ni kini ni sob won ni sob fil madilun al fikhi lodo awon afo ni fikihu odo ni kan na ni e ti ma gbo nigba ti won ba discuss zakat ohun le ma gbo kini tan ba discuss zakat le ma gbo kini ni sob lodo awon afo ni fikir won ni wa wal qadru al mu'tabar li wujubiha wa huwa kullu malin la tajibu fi dunihi zakat fi aqalla minhu هو ني وهو يختلف باختلاف اجناس الاموال الزكويه هو ني كين يبين يبين يعني اسين ني او شلايه فون واي بي يبين باي ني كيو لايه يي يبين باي اون ني كيو ني بي الهي يبين باي ني كيو ني بي الهي يبين باي ني كيو ني بي الهي يبين تا وايو iyi ni ta npe ni nisobu ni ki se ipin kan ni to je si pe ikun ta ba yo nbi eleyi na ni a yo nbi eleyi ta ba yo nbi eleyi la yo nbi eleyi ta ba yo nbi eleyi la yo nbi eleyi ta ba yo nbi eleyi la yo nbi eleyi awon ni nisobu yen ni leri al amwalu zakawiya o ya toto se awon nisin ntayo lori eni ti o ni